nǹkan mẹ́rin Naam. tẹ́múnà rizqa. Nǹkan mẹ́rin. Nǹkan mẹ́rin tí máa ń dènà àrísìkí. Nǹkan mẹ́rin tí máa ń dènà àrísìkí. tí máa ń dènà àrísìkí. Allah. Àkọ́kọ́ ń bẹ tó ń pé ìwọ ṣiṣẹ́ ìwọ ọ̀la náà ni. Ẹlòmíì ṣiṣẹ́ ó dàbí ìṣẹ́. Allah. Ẹlòmíì látàárọ̀ tó bá ti kò mọ́ṣẹ́ báyìí tí ó sì fi di alẹ́ kò ní kó ń bẹ̀. Yóò mọ̀ ṣe wàhálà, ó ṣe wàhálà fìṣẹ̀fìṣẹ̀ síbẹ̀síbẹ̀ náà kò rówó ra kẹ̀kẹ́. Allahu akbar, la ilaha illallah. Ó ṣiṣẹ́ láàárọ̀ lọ́sàn-án lálẹ́, kódà bí wọ́n bá tún pè ṣiṣẹ́ lóru pé kọ́ wá ṣe yọ́ lọ. Síbẹ̀síbẹ̀ náà kò rówó ra máṣíìnì. La ilaha illallah. Nǹkan mẹ́rin tí èjé kéèyàn lálùyọ. Nǹkan mẹ́rin tí èjé kéèyàn lálùyọ, tí èjé kéèyàn rí ibi gbé gbà. Ọkẹ̀ mọ́ á ṣe wàhálà náà ni ò ní mọ nǹkan tó ń fi owó nìṣe. Èèyàn ò ní lálùyọ ń bẹ́ẹ̀. Bí nǹkan mẹ́rin yìí bá ṣẹ̀wó mọ́ yẹn la, Ọlọ́run yọ àlùbáríkà kúrò nínú iṣẹ́ ọwọ́ èèyàn. Allah. Tọ́lọ́run bá ti wá yọ àlùbáríkà kúrò nínú iṣẹ́ ọwọ́ èèyàn kọ́ mọ́ gba mílíọ̀nù lóṣù ò sì ní fi ṣe nǹkan rí. Allahu akbar. Àkọ́kọ́ ń bẹ an-nawmu fi sabah. Kọ́ kásùbà tẹ́láàárọ̀ kọ́ wá sùn padà ìmọ̀ dènà àrísìkí. Allahu akbar. An-nawmu fi sabah. Oorun àárọ̀. Àbọ̀ tí ẹ̀ kásùbà as-salatu khairu minan nawmi. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí gidi ó dìde kọ́ lọ kírun. Oníbí wá kí tẹ́yìn ó kí tiẹ̀. Ó ti wá máa ọlá tó ṣe pé aago méjì lọ́mọ kásùbà àti ẹ. Ohun tí mọ́ ń fà fún yẹn ni pé Ọlọ́run yọ àlùbáríkà kúrò nínú sí yẹn. La ilaha illallah. Nǹkan àkọ́kọ́ nù. Allah. An-nawmu fi sabah. Oorun àárọ̀. Ẹlẹ́ẹ̀kejì tariku salat. Ẹni tó fi ìrun lẹ̀ tí ò kí. O mọ̀ọ́mọ̀ o fi ìrun lẹ̀ ò kí. Ó wá lọ wà lẹ́nu iṣẹ́ tí ó bá parí iṣẹ́ wọ́n lọ kírun. Lẹ́nu iṣẹ́ náà lọ wà wọ́n pe àyílà. Lẹ́nu iṣẹ́ lọ wà wọ́n pe ashri. O fílẹ̀ kọ́ lè kí. Ìmọ̀ ń dènà àrísìkí ni. Allah. Tariku salat. Wọ́n ní yá tarika li salatihi. Inna salata la tastaki. Wa taqulu fi awqatiha. Allahu yal'anu tariki. Ya tarika li salatihi. Inna salata la tastaki. Wa taqulu fi awqatiha. Allahu yal'anu tariki. Wọ́n ní yá tarika li salatihi ìwà agbọ́rùn mọ́kì. Ya tarika li salatihi. Wọ́n pè ọ́ pé wá lè kírun wá sọ dìjà. Kí ni tí kò fẹ́ da fún yín sẹ́yìn lẹ́gbàá ní sẹ́yìn Ọlọ́run tí ó gbà ní tí ẹni wọ́n ń ṣe. Òfin lẹ̀ ò kí ò ní agbègbè sẹ́tọ̀ bá fowó rẹ̀ ṣe tó fọ̀ṣẹ́ ṣe tó falẹ̀ sí kò ní sàlùbáríkà ń bẹ̀ ni. Inna salata la tastaki. Wọ́n ní ìrun tó filẹ̀ tó kí ni ń pè ń kò yé kò dákẹ́ ń sáà ń wí náà ní kí ni ń wí. Wa taqulu fi awqatiha. Wọ́n ní tó bá mọ̀ ohun tí ìrun wí yá sọ fún ọ. Bí wọ́n bá pe àyílà ó ní ohun tí ń wí. Tí wọ́n bá pe àlásàrì ó ní ohun tí ń wí. Bí wọ́n bá pe mágíríbì ó ní ohun tí ń wí. Bí wọ́n bá pe ìsáì ó ní ohun tí ń wí. Bí wọ́n bá pe àsùbà ó ní ohun tí ń wí. Allahu yal'anu tariki. Kí ni ohun tí ń wí ni pé Allahu yal'anu tariki náà gbogbo ẹni ó gbọ́ Allahu akbar Allahu akbar tí yóò dìde kó kí la'natullahi alayhim. Ibi dẹni Ọlọ́run kọ́ mọ̀ bá wọn. Wa taqulu fi awqatiha. Allahu yal'anu tariki. Gbogbo ẹni ó fi ìrun lẹ̀ tí ò kí ibi dẹni Ọlọ́run, òfu Ọlọ́run, wàhálà Ọlọ́run, ìdààmú Ọlọ́run kọ́ mọ̀ bá wọn ló fi jẹ́ pé òun ṣiṣẹ́ òun rówó. Ṣùgbọ́n bí wọn náà bá bi ààrẹ pé bo lọ́ọ̀ náà sí ò ní mọ̀. Àgbàná Allahu akbar, la ilaha illallah. Kò sí ohun tí ń jẹ́ owó kódà kọ́ mọ̀ ju kékeré báyìí lọ bọ́ bá ti fi ṣe nǹkan rere owó nù. Ohun tí ń jẹ́ owó ni owó tó ọ̀nà tó fi ṣe ohun rẹ ìyẹn lówó tó ọ̀nà síbi tó da tí ọ̀nà sì rí pé ìgbà mo gba sálárì mi níparí oṣù ni mo fi ṣe nù. Àfà ẹ̀yà ayé mọ̀ọ́só kí lọ lẹ́ẹ̀kẹta tí mọ́ndé ní àrísìkí òun ni àlìkázálù. Òròjú ìní ẹ̀lẹ́kẹta tí mọ́ndé ní àrísìkí iṣẹ́ ọwọ́ lọ́kọ́ télọ̀ lọ́kọ́ bí wọ́n bá gbéṣẹ́ wá ó pè wọ̀ ráyè. Mẹkáníìkì ló ń ṣe bí wọ́n gbé machine wá pé ẹ̀dá kan sáré bá mi adjust clutch yìí ó pé ẹ mọ̀ gbé lọ ìráyè gbogbo nǹkan ní ìráyè sí.
ọwá ní òròjú débi pé bí wọ́n bá pè ọ fún sẹ́wọ́ pé wò ṣe ìwọ fẹ́ sùn ná oorun kí ló ń sùn. òròjú sì ń dá ọ láàmú. òròjú ní sì ń dá ọ láàmú. Inshallah. ẹlòmíì kéwú ó kàwé ó tún kọ́ṣẹ́ síbẹ̀síbẹ̀ náà kò lè jókòó tì kẹ̀kẹ́ nu gbogbo ẹ̀ látara òròjú. Allah. wọ́n á ní ọmọ akọ mọ́ ń kéré pé àwọn ò lè kọ́ mọ́ ń kéwù owó tí wọ́n ń gbà mẹ́ kéré. sì mọ̀ sùn lé. ọ̀dà wa káwọn ọmọ ń sùkúù èmi ò lè káwọn ọmọ ìwé wàhálà yẹn pọ̀. ọ̀dà ẹ̀mọ́ wa bá wo ṣọ́ọ̀bù èmi ò lè ṣe iṣẹ́ yẹn ó ní wàhálà nù èwo ló wá fẹ́ ṣe. o ò sì rí kan ṣe. o ò sì rí kan ṣe. La ilaha illallah. àfààní dọ̀ yá àtà ọmọrúkà yá màdìrúurú fi gáfàlẹ̀. wọ́n ní wo onítẹ̀jẹ̀ yìí ọwọ́ àfi gbèsè ayé rẹ̀ sùn. yá màdìrúurú fi gáfàlẹ̀. ó fi gbèsè ayé rẹ̀ àtàárọ̀ rẹ̀ àtọ̀sán rẹ̀ òfin sùn òfin wá kẹ̀sìkẹ́. kòmùlétà láàkìfà àǹtálẹ̀ yàó máa fi máa lè. kòmùlétà láàkìfà àǹtálẹ̀ yàó máa fi máa lè. lóòótọ́ ni ohun tó mi yànjẹ oníṣẹ̀kọ́ jẹ́ ẹnu ẹ̀ ṣùgbọ́n bọ́ bá jókòó sínú ilé ẹ̀ tó ṣiṣẹ́ àwọn akádà mo ti lálàá rẹ̀ pé màá jọba. wá gbìyànjú kó o ṣe wàhálà kó o gbìyànjú kódà gbogbo irun tó ń wò lójú àlá ni ọmọ fi sàlálá láyé náà. Allah látara òròjú ẹ. kòmùlétà láàkìfà àǹtálẹ̀ yàó máa fi máa lè. kòmùlétà láàkìfà àǹtálẹ̀ yàó máa fi máa lè. àfààní bàdìrí ìlà sọ́ọ̀lì ilẹ̀ àmàlì mujtahida wáṣẹ́ gidi kan ṣe. àmàlì mujtahida. wáṣẹ́ gidi kan ṣe wá nǹkan kan ṣe tó nítumọ̀ mọ́ fojú ayé rẹ̀ sùn mọ́. fanujihu fi jìdìn wàlẹ̀ arọ́màánì fi kásálẹ̀. àṣeyọrí ń bi ìgbìyànjú làṣeyọrí wà lẹ́yìn ìgbìyànjú là mọ kádàrá. wọ́n ti kọ́ pàwá yóò lè lówó tá a sọ bẹ́ẹ̀ fún kó lè lówó. ta ló sọ fún ọ kó lè lówó ó gbìyànjú ni bó bá gbìyànjú tó gbìyànjú táyé náà rí pé ó gbìyànjú bó bá wà nígbà yà pé kádàrá ò sí mbẹ̀. ẹlẹ́ẹ̀kẹrin nínú tí ń kó ìfàsẹ́yìn bọ́mọ ẹ̀dá tí òjé kó lówó tí òjé kọ́ mi èyí ó rí owó pè rẹ́sẹ́ tí òjé kọ́ mi èyí ó lówó lọ tí wọ́n ń kó sí báyẹn òun náà ni al-khiyana jàmbá. Masha Allah. jàmbá kò sẹ́ni tẹ́lẹ̀ mi ò lè jàmbá. La ilaha illallah. bí wọ́n kó sí lọ́wọ́ pé 20,000 lówó ní òun ẹ̀yàn irọ́ 20,000 bó 15,000 ni jàmbá ojú korojú wọ́n ti ẹ̀ kọ́ wọn sáwọn obìnrin la. Wallahi tallahi for better for us ni ìní dà ọ́. bẹ́ẹ̀ni. àfà. love of my life. ìsìn bẹ́ẹ̀lì ọkùnrin mi lọ́wọ́lọ́wọ́. me and you forever. ìsìn bẹ́ẹ̀lì àlè lọ́wọ́lọ́wọ́. al-khiyana kìí jẹ́ kéèyàn orí ibi gbégbà nítorí pé kí ni àfà ni yakhunūka man addā ilayka amanata yakhunūka man addā ilayka amanata. àfà ni yakhunūka man addā ilayka amanata. wá gbọ́ gbogbo wọn tó ṣe pé gbogbo ìgbà lọ́mọ ń jàmbá ọmọ ìyá rẹ ọmọ ń jàmbá ọ̀rẹ́ rẹ ọmọ ń jàmbá boyfriend rẹ girlfriend ọmọ ń jàmbá rẹ bó bá ti gbowó lọ́wọ́ wọn tẹ́ nígbà ní lọ́sọ̀ pé wọn mọ̀ sí mọ́ ọ́ sáfù ní breakfast. La ilaha illallah. ọmọ breakfast sí sáfù àbí kò ní sí wàhálà ìwọ ní àlámọ̀rí tiẹ̀ náà tẹ̀ lu ayé ẹ̀ parí kò ní bẹ́ẹ̀ sọ́á. La ilaha illallah. ohun tí òjé kẹ́lòmíì lọ ni pé èpè tẹ́ni tó ṣàbòsí fún gbèsè ni ẹni wọn ṣàbòsí fún sẹ́ èpè tó gbèsè pé èmi lágbájá sí léyìí fún kò sì ní dáa fún wàláhì tó sì fi kú kò ní dáa fún wọn. àfà níjẹ́ sọ kí nìkẹ́ fún ọ ṣe dáadáa sẹ́ni tó bá wù ọ́ bọ́ bá sì wù ọ́ náà ṣàbùrú fẹ́ni tó bá wù ọ́ ṣe dáadáa sẹ́ fẹ́ni tó bá wù ọ́ bó wù ọ́ náà ṣàbùrú fẹ́ni tó bá wù ọ́ bí wọ́n bá ti kẹ́mi lọ ìwọ ọmọ jàǹbé èèyàn ni sọ gbọ́ fàyín nẹ́kà tó jẹ́ sáà àṣewàkánà lábínàálẹ̀ fàínàkà tó jẹ́ sá àṣewàkánà lábínàálẹ̀. wọ́n ò lè dá àwọn ara rẹ̀ ohun tó bá ṣe lè gbà o. ìnàkà tó jẹ́ sá. ohun tó bá ṣe iná ẹ̀ lọ gbà ìwọ́jà béèyàn gbogbo ìgbàgbọ́ bá ti ń tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run náà kò ní í dá Ọlọ́run ni. La ilaha illallah. gbogbo ìgbà tó bá ti ń rìn kéré wọ́n mọ̀ jàmbá àwọn náà ni.